Ori Suleimana. Fun ala si gbo. Fun ala si jo. O de se ma je niyan. Ah, o se ma je niyan. Ba de se ma se niyan. Ah, a se ma se niyan. Toro ni Suleimana, a di o public figure. O se ni kon dajo. Emi a si baby mi. Baba mi. Gbogbo wa lapapo. Dajo ma jo. Soda Bank,
Let's go. Back on the lorry, my baby, I know ya. Never say bye, rara.
chore pete, and everybody let's go. Aki de lokori, and everybody let's go. Bako bilori wa, ema lina loya, ema sebe irara. Fagi un chore pete, and everybody let's go. Body success, no more. European connection, for this series,
awon pa fe ma ninu mo se so di ni mo pe free world la wa everybody se ti e mo tu te si waju mo tu di bo fi figo tori package ti fun se owo mi ni ata wewe la no ba bo lele ni to ba tu dola ale ke mi ma da wa ti ojojumo da lojo ma un bayi ati pa tete ni bo o ka lo nfe emi akile sule mona ki ma gba imi temi ata wewe la no ba bo lele ni to ba tu dola ale ke mi ma da wa ti ojojumo da lojo ma un bayi ati pa tete ni bo o ka lo nfe emi akile sule mona ki ma gba imi temi sabolo e ki ma gba ina lo idunu fuji ki ma gba imi temi alaji abayo mimi kodun so ngbo mi iyo mi opo sa kira do yo je baba ja isa o baba ja ma ni oko ja kira nle yo yo je awo sulele o se won ta lo aki mo mi ta lo aja sira gbogbo eko nle ta lo aki mo yo se won ka ti jide kon sula baba bolu eyan to be kemi ade banki iwọ le yan ti le bo mu imomo e ani banka ti ro so ngbo kebi awo ta ye popo ola ni mo le sule mona mi adi o isale ko eri a e seun o se wa koko mi la lo ko seun banka on gbogbo island focus latori kundus omo ko zoko ati mi oga ogo omo ko lawa to ba lo lo ta ni o fa mo fun e o ma de se kundus o seun eyan la wo la ti mo na ja lonibu afa ba je gogo sale ko imo lo sule mona yo seun eyan tun de o kare yo sun mo tun la npa o awon le yan ara mo sule banki ni jora pa sa mo mo yin awon ti ba logun ese se ngbo ah e kun sun mi dodo dodo oko se di ka tu a oko ti ta wa ka o toju mo di na tun mi agbeje omo baba balogun ko ni baije baba balogun ja mi banki awon le yan ta la mu akeju mo ma la mu today ala mu akeju o aya so best gogo balogun western won ta ju sule mona naji o awon le yan ta fa je tu mo ma ta fa ta fa e ja di o mi sule ni ta fa o e gbo tori yo mi mi jagwa ni ta fa o gbade tutu akoko aki mo yo mo se eyan baba mi ni fata e ni gogo won aji baba ri ni owo kan saki alaga saki ra do mo mo e eyan ti gadu de lo sa mo lete nkan to da to da omo to da to da lati ko to da to da ba bo loye eyan kule mi boli mi aji sa omo eyan ta ni sa mi boli do nje kule kule boli mi pa di sa owo oko ka ba ju banki iyan la wa la jesu le mo na wewe o de ma gbo bi mo se korin tapa mo ka bi awo kare aspe to nkorin eyan bobo se ri o mi se jeje eyan ti lu ku mo no mi banja eyan ta ilo lu omo mo mi eyan te si kemi bebe so je bebe so ta lo keja eyan ma soro ju to je wa yi o banki eyan le yan bo se re mo suru mi apo balaji iyan ni lu sa odomo tin pawo awa ti o mi sule mona yo seun iyan ma ori so ngbo ayo ibo le babo lo e kan tete de emi lawo sa na mu ja emi sa me mo ki amu isi belo wa ko mo sura du o baba ma si da owo baba meria wala yin ka mu isi belo ajaja ye ko mo belo ẹ̀pẹ́ aláàárọ̀ mi ọmọ òkun mọ́dẹ̀ dé ẹ̀pẹ́ oníkura ni mo bá lọ lọ́rí kan péré ẹni bíi moïse bello jẹ́ kó máa yé wọn wí kó bá wọn níwájú kó kí wọn oko wọn lọ́nà ó ṣàlọ̀ ṣàlọ̀ àlọ́ ò dá wọn lọ́rùn ìsọlẹ́nu náà ń wá sọ fún ọpọ́ lọ́hùn ló mọ nọ́mbà ilé yìí ó bàbá lókè ló mọ nọ́mbà ó ilé yìí ilé yìí ọmọ bello ọlọrun ló mọ nọmba ilé yìí ro bàbá lókè ló mọ nọmba o ilé yìí ilé yìí o. Mú dàsán iná ọmọdé
Babatunde Alhaji lo ma so wi pe to ba dabi pe oru ni loju aya je ko ma ye yin ori o se fi wori akoda lohun le mi sulele atawewe eda ti o ba ti gba eni ko lo wa lo ya to mu lenu bi abe o to le ko lohun lejo Ejeta di omi sule yo seun ma gbe wa
tolu kare mo ba fun e to titi ni won ma se dupe emi lawo dangote ni sola oyin lomo oni lomo eyan ti san na ni j5 eyan ta ko bo oloko ayi na ma ni so ngbo mi a le je ta di omi sule kori kori ma jo ade kon bi saidi kon dede emi lawo ti sa omo ga ji o seun ah eyan ti ba sabas to tepo eyan ple ple mo ba lawo sule ni emi lawo alaji saidi ni omo ba logun a ma ba logun elepo lo le re ti ja owo lawo di omi sule ni gbogbo won a lojo to mi le ti ti nbe alagbo spirit lóríṣiríṣi tẹ́bá bẹ́ẹ̀ ni ẹ béèrè fún tún bá lùjọ tó kí tó yí àwa la ní ìlónú ti yáyàtọ̀ máa padà wọ ẹ lọ. ìdí orúkọ nẹ́yàn ṣọ́ngbọ̀n mi èmi láwà jáde fẹ́ mọ àkówó ṣeré owó ṣeré mi fẹ́ mi mú bà wẹ́ tó o seun alaba mi kọdre mọ lọ alias edibo lọmọ alaba ọmọ kọdre eyi ọmọngọ abudu nigba rere awadi omi sule mọna ni kọngọ nilẹ salami musiba omi ọmọ muse okaare ko ni baja wa a eyan ti fẹ kaka ni banki rashidi lo n jẹ emi lawo sule mọna mere lakatabu adi omi sule mere erin owó bá bó ní bí ní ní mímú ẹ èmi láwó ta lájẹ àti hùn mí àyíǹde alias no case owó ọkàn tàbí ná bàbá muhammed máa gbọ́ mi dúró dínú èmi ọmọ ìbúdó ọlá ẹ̀jẹ̀ àti omi ìsúlẹ̀ ìlàjọwó lé èmi láwó àkókò àti hùn mí ọmọ prince alias ọbásídé ẹjẹ́ tàbí omi ìsúlẹ̀ ìmúmọ̀ èèyàn ti london láwó àmúmọ̀ gani ọmọ gbọ́dọ̀ tó jẹ́ sọdíkì ṣó ń gbọ́ èèyàn tó ní sọ́nà ni ó ṣe ń mú rí ọmọ ìyá lọ́jà gbogbo mú sí èèyàn tá ń bọ̀gà àrùrà sáàkì ìmúmọ̀ yín àmúkọ́nẹ́sàn múmọ̀ wọn à ń bọ̀gà àwòsùlẹ̀ mọ́ràn tó ń kọrin kọ́bọ̀kọ́bọ̀ tí ń jẹ́ mọ́sùrù ṣó ń gbọ́ mi èèyàn ti gà ní kìlò báńkì èèyàn sírákà àrùrà sáàkì ìmúmọ̀ yín àwọn ti sẹ́fúntì méje gbàgbé sẹ́fúntì bàbá sẹ́fúntì lọ́mọ ń jẹ́ àwọn lèèyàn gold body ni ọmọ ìjẹ̀bù gold body onímùsìn àdínà ẹ̀jẹ̀ tàbí omi ìsúlẹ̀ báńkì èèyàn àbẹ̀rù àgbà ni ó lọlẹ̀ yí pẹ́ àwọn àdíyá adésùlẹ̀ mọ̀ ọ̀nà mi àtàwẹ́wẹ́ èèyàn sáńtìdì ni èmi ọmọ tẹ́jú oṣó ẹ̀jẹ̀ bàbá olóye ní gbogbo wọn òkè ìwọ ló pé mi mo jẹjẹ ìpè rẹ ọlọ́run ló pé mo jẹjẹ ìpè rẹ ìwọ má fi mi sílẹ̀ ìfara ọlọ́run bá ṣe jẹ́ kọ̀wọ́ ta ó tẹ́ mi bá ṣe jẹ́ kọ̀wọ́ ta ó tẹ́ wa má lọ sí i bọ́lọ́run mi dá kọ́ jẹ́ má bá sí i bọ́lọ́run mi dá. ìwọ ló pé mi mo jẹjẹ ìpè rẹ ọlọ́run ló pé mi mo jẹjẹ ìpè rẹ bàbá jọwọ́ má fi mi sílẹ̀ fara yé mu má ṣe jẹ́ kọ̀wọ́ ta ó tẹ́ mi má ṣe jẹ́ kọ̀wọ́ ta ó tẹ́ wa má lọ sí i bọ́lọ́run. Yeah.